happen? You don't see all those time, all those People, they don't scatter my body. They don't scatter my body. They can't say they give me 24 good hours. 24 good hours. So if I don't come up for this Amalina, so they go calm down everybody. calm down. What's up, go? Excuse me, I want you. What's up? Maybe you only cook just. Maybe you only cooking. Maybe you only cooking. We just enter this Amalina. You can't see the. They don't say what's happen. They can't say they give us 24 good hours. 24 waiting. 24 good hours. Omo, I don't tell Baba. I don't tell Baba so many times. But it's so Baba. Kajade na. I will need to send my moko. I don't send my bogo. I don't tell Baba. What is something you want to pay na? I don't tell Baba. I want to know what in Joe Aduna. Baba just dey dull me. Baba dey dull me. Funniest part, we no can even funny at all. They come to say they give us 24 good hours. 24 hours for this jungle. 24 hours, okay na. Okay na omo. I just see when Baba dey do me, I no like am. You don't say that every day that I dey para. Me I no dey get something for her. If they do anyhow, they go see anyhow. Me I no dey get panya. Wasting time talk now. Omo. Shiwale, every time by time, come and Shiwale. Sir. What's up? Maybe all those say cookie, all those say cookie where they follow us fire. They can't. Sorry, it's okay, God. You mad? They can't hold me for one junction like that. They can't pele my body. They can't say they give us 24 good hours to come for this Amalina. If not, they go down everybody. They will fall everybody. Then like this, go take water. For where? Goose! I lie. You hear what you talk? To my man's they shatter. Everywhere don't they scatter. Like, Who be that person when they jojo, when they do for our... they beat you. They beat me. For this jungle. They my body. Say you see life now. Bó ṣe rí lélẹ́yìí o, tó bá ní kó pọ̀ bó ṣe rí wá o. Bó ṣe rí lé o. Like a good life for you. If I start to dey keep person now, they go say I wicked o. Say I no dey get mad. You dey beat my boy for this. You still get the other side. For this. For this time wey we dey. My body no even, I don't even get time to breathe again. I dey get mad. They beat my boy. You won't collect with us, alaye. He did jungle. Bí aláya ẹ̀dá, ó kéré nínú ayé gan. He beat my boy. Gbàlagbà. You know what? Cruz. Alaye. Where you? Adeloya. Gather all those toes. Carry all our toes. Gather our toes. Hey, where you? I dey with you, Baba. You follow am. No wahala na. Where you? You too follow am. When I meet me for outside. Omo na we alive dey na Itele alive dey Oga we alive dey I dey follow you dey oya no wahala nothing dey sup dey no wahala na no wahala I like this pass you. See how you do. no wahala enjoy yourself ma jaye sef ma jaye I be no puff me. Oga na alive dey I dey come. I say tomorrow no go do. Now wetin dey give you joy? Yeah, enjoy now. Nothing dey sup now. Nothing dey sup. Enjoy yourself. Yeah. Value. Boss man. Value. Respect. Kí ló ṣẹlẹ̀ mo gbọ́ wùn ibẹ̀ ni mo wà láti ẹ̀kọ́ kí mo gbọ́ wùn. Wetin dey sup? Baba, thank you. This father is all enter my place where I dey go just dey shout, dey fight. Say make you visit her, you no wash the water. Now Baba don come now. Yeah, like wetin dey sup? Baba dey come. Now Baba don come now. Hey, say shut up! Baba. Alaye dey hear you. Àlàyé gbóhùn sókè ṣokọ́ra sóhùn. Sọ̀rọ̀ sókè ò gbọ́ ọ̀gá sọ̀rọ̀. Bami, gbeke don happen o. You see all those guys, they don dey enter us too much o. Omo, I don, but you sabi with your voice now. I don bring one down, normal soft. But Ifura no go agba o. Yeah, we gats take caution o. But tójú tẹ́tí everywhere gbogbo pátara lálákàn fi ń sọrí o. A gbọ́dọ̀ máa fura o. Tójú torí àti everything ni lálákàn fi ń sọrí o.
Okay, you know what you goes up like this. You don't mind shelling pé ṣe máa hàn people yẹn. Wọ́n below. Wọ́n kiri. I go lie for Charlie wey we get am. Hey, you don't know me ni. Charlie mami, you no sabi. Ṣó bẹ̀rù ni? Ọ̀gá mi ò lè bẹ̀rù. Ṣó bẹ̀rù ni? Ṣó bẹ̀rù ni? Ká máa ṣe kí ni, ká máa dé kàǹbé ká wà tààlà tó yé ni. Ká máa ṣe kí ni, a máa dúró tó a máa dúró kàǹbé. A máa wọnú, a máa jáde. Ó jáde. Ajá tó bá wọlé tẹ̀ kó máa ṣe kí ni, ọ̀gá máa fẹ̀ jù. Ọ̀rọ̀ ń bẹ̀ kó lórí ẹ̀. Ọ̀rọ̀ wọn fẹ́ dàbí ọmọdé ẹ̀mọ ọmọ kájá bá ṣẹ̀ṣẹ̀ bí wá wọlé sẹ́kù. Alábìrin ló ń pè mí. Sálẹ̀ irúmọlẹ̀ tó ń jẹ jáde. Ọlọ́ ẹ má jẹ sọ́tán. Ẹ má yẹ sọ́tán. Ẹ fi wọn lẹ̀ kó ṣe fẹ́nu wọn. Ó yá kò sọ̀rọ̀ àwa. Jáyé lọ. Jáde lọ. Ìyá fọ́lú ẹ̀. Ọ̀gbẹ́ni. Ọ̀gbẹ́ni lọ́wọ́ Jésù. Baguette Charlie. Lọ́wọ́ Jésù ìwọ ni. Ọ̀gbẹ́ni ànídìí ìwé ìròyìn. Agbẹ́sẹ̀ kò tẹ̀ ṣùgbọ́n ẹ̀ gbà ẹ̀. Ó yá àṣèlè. Ọ̀yá. Wọ́n ní ká jẹ́lé àgbọ̀mìrègún ẹ̀jẹ̀lé àgbọ̀mìrègún bàbá gan. Ẹ wo ohun tí ń sọ ènìyàn di ọkùnrin rẹ o. Òun wá ṣe ń bí lónìí. Ẹ̀yin náà fẹ́ di ọkùnrin. Àmọ́ ìjẹ́ ti ṣe tó pé ẹ fẹ́ di ọkùnrin. Bàbá àti ṣetán àmì náà tún ò lè gbọ́n bá jiná tù kó máa nà pápá bora. Bàbá ẹ wo àwọn eléyìí láṣọ bora. Àwọn gáàsì wọn ní cream tó pọ̀ tó fi ń bora. Bàbá ẹ wo fáà náà ní cream káà náà bora bàbá ẹ wo ẹ fún wa nílògùn yìí. Ó dà tán ẹ fọkàn yín balẹ̀. Ẹni wọn halẹ̀ mọ́ yín lábẹ́tẹ̀ yín àbí. Bàbá bá sẹtìmámọ́gò yín ẹjọ́ yé wọn pé àwọn ọ̀já wà lẹ́yìn láti sẹtìmámọ́gò wọn. Ẹ wo tí ń bẹ lọ́wọ́ mi ohun tí ń sọ ènìyàn di ọkùnrin ni. Ẹyin tẹ́ ń wò ẹyin lẹ́sọ́kọ̀ ẹyin tó ti wọnú sọ́nà méje nígbà méje ni. Agbára ni ohun tí ń sọ gbogbo ènìyàn di ọkùnrin ni. Ṣé àrí tí ń bá ṣe fi lé yín lọ́wọ́? Ẹ wà kọjá lọ síbi tí ènìyàn ò lè dé ẹ lọ rí mọ́lẹ̀ mọ́bẹ̀ tẹ́ ẹ bá ti ṣe ló bá tán tẹ́ ẹ bá ti ṣe tán. Àti ṣe tán. Ó yá ẹ lọ́wọ́ yín síwájú. Gbà rẹ àwọn àlàáfíà rẹ ni kò nà síwájú. Gbà ìwọ náà gbà. Tó bá parí ẹ fi dọ̀kadà tó lé pọ́nú tó ń sáré lálálá ohun tí ń bẹ náà wọ́n yin agbára mi ọyọ́ àdìgẹ́ ká ẹ gbéra. Alaibe! You don't dey do pass yourself for this cabal. Alaibe! Your report don full my pot. Alaibe! Your report don full my cabal. They tell me say you dey you dey jojo for this my amanene. Wabi, you dey jojo for this my cabal. Ikú ni mí. Tí o gbọ́dọ̀ bẹ́ẹ̀ àrùn àkọ́kọ́. Wọ́n ní àrùn ni mí. Ó ṣọmọdé tó ṣàgbàlagbà ọ̀gá mi. Tó fọmọdé tó pàgbàlagbà. Ikú ti wọlé ẹ̀ wá, make I clear you something. Wo bí tó bá mẹ́rin, ìyálà ìyá ò lè bẹ̀rù erin. Erin ni mí, mo ti wà wájú ẹ̀ láti pa koríko bàbá lákú bàbá rẹ̀. All those jọjọ juju wey dey do for my territory. Wo bí? Happy day, go head down.
àbí fún skin ni mo sọ. Àlàyé mi I go lie for you. Ẹni tá babalaba là ń gbé ní bàbá. Abalaba ò lè lọ sọ́dọ̀ labalaba kó ló fẹ́ mu Saint Barnabas. Àlàyé mi ẹ wo bó ṣe wà lé a máa ṣe wọ́n yàmàyàmà labalaba làwọn lè ṣe. Bàbá mi ẹ release mi mo ti lọ. Ajẹ́ tó bá dẹ̀ wọlé tẹkùn. Ajé wàhálà lójúdọ̀rọ̀ kó fi sí ni. Ó fẹ́ jẹ́ wẹ́lẹ́ mo ti lọ. Ẹ kúrẹ́ bẹ́ẹ̀ ṣá. Abi na say dem no know say anybody any small dog wey go climb up if him leg no touch ground na fall e go fall. Leg touch ground nothing go fit solve. Nothing go solve anything. Hey, Sharp. silence. Wọ́n ní bá bọ̀ ojú bẹ̀ dákẹ́ ló ń jẹ́ bẹ̀. Mo ní silence. Ṣé wọ́n gbọ́ pé ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀ jẹ́ ni? Wọ́n máa mú ìjẹ lẹ́yìn kọ̀ọ̀kan ní wọ́n pápá tó lọ kèṣe kí ni ẹ̀ ló ń bọ̀. Jẹ́ kó rí ẹ̀ kó máa ṣe kí ni. Kó máa screen gbá kó máa dún lọ́pọ̀lọ́ kó máa screen gbá kó máa ṣe kí ni. Báyìí ilé ìfẹ́ wọ́n lọ wọ́n a máa mú wọn a máa pín wọn jà mélòó orú wọn. Àti jẹ wọn mọ́lẹ̀ pẹ̀lẹ́ ìgboro. Àfi ìjà ta lẹ́yìn kọ̀ọ̀kan. Ṣé o gbọ́ lé tí mo pọ̀ lé tí ẹ̀ lọ́wọ́? Ayọ̀ mẹ́jẹ mọ́lẹ̀. Ayiwa, o sì ẹ bẹ̀rù. Wetin dey do you? O kò kọjá ìyẹ́ oní pé kò wá gbogbo wa fèsì àwa àbí. O mọ̀ kó ti di kúlẹ̀ ní. Àlàyé. Sọ fún mi kó ṣe jẹ́. Ìsíwẹ́wẹ́ làwọn eléyìí. Wọ́n ní tàràbà pàràbà tó bá pa igi oko ajáró kò sí ni. Wọ́n bí wọ́n ti jò dìde láàrin gbogbo ilẹ̀kílẹ̀. Òjìdẹ ní mí dáná ogun ẹ̀ fún mi yá. 100. IB. Mo wá wájú rẹ̀. IB wa mo ṣe ẹ̀. Àlàyé. Tuale. Kí ló fẹ́ ká ṣe fún wọn? Ẹ jẹ́ ká máa ilé mélòó ojú wọn láti ẹja pín wọn jẹ Kí ló fẹ́ ká ṣe fún wọn? Ẹja pín wọn jẹ sọ́wọ́ mi rẹ̀ ilé. Torí àgbàlagbà ara Wọ́n ẹ ká jẹ wọ́n lọ Ọ̀gá mi ṣe yé. Ọ̀gá mi wọ́n níbi tó kọ́ ẹ̀ kọ́kọ́. Ó ti jò dìde láàrin gbogbo ilẹ̀kílẹ̀. Wọ́n ní igi tẹ́mi bá jáde sọ. Ilé agégi lódò. Àlàyé wa jẹ́ kó mọ̀. Aláyé máa ṣe yín báṣubàṣu ni o. Tọ́ba pé wá ẹ̀ ní pé lọ́ọ́ Ẹ gbà mí sọ́wọ́ pa. Ẹ máa wo obìnrin àtẹ ìtọ̀ yìí lásán. Ó lọ ń ṣe ti máa kí fún mi. Bàbá àgbàlagbà jẹ́ sẹ́ni máa gbá ẹ̀. Ìwọ captain. Bùsà! Wọ́n